ìyá wa ibo alẹ́ ń lọ tẹ́ wá ń dẹ́yẹ tẹ̀kàn nínú báyìí. Èwo lè dákun torí Ọlọ́run èwo tún làmọ̀ràn bí ní Ọ̀yọ́ ẹjọ́ bẹ̀rẹ̀ sí àmọ́ láìkẹ́ mọ́ múnú bí mi n ọ̀sẹ̀ mọ́ sọ́nù léèké mo fẹ́ rìn bí ayẹyẹ ọjọ́ bí ìyàkọ́ mi mi ò rí sí gbogbo eléyìí o ìyàkọ́ mi ọ̀dà ìyàkọ́ mi tí sọjọ́ bí lọ́tọ̀ bá 16 mọ̀ òkúńkò Olúwatóyìn Olúwakẹ́mi ní sọjọ́ bí oje bẹ́ẹ̀ ni o àwọn ní sọjọ́ bí lónìí bí ọjọ́ bí wọn mò ń lọ mo fáwọn arájẹ̀bú mọ̀ fapá tí wọn gan wọn náà fẹ́ sàwọn oúnjẹ kan tó ń pè ní ìfọkọrí àti èbìrì kò ní bàjẹ́ fún ọmọ mi bẹ́ẹ̀ mò ń lọ mo fẹ́ lè jẹ àwọn oúnjẹ ìjẹ̀bú mi olóúnjẹ mo rọ́dẹ́ tí mo kàn lù dúgbà orí pọ̀pọ̀ ni ọ̀pọ̀ yẹ̀yẹ̀ ibẹ̀ mo lọ ó pọ̀ o happy birthday to you Òkúnúgà Olúwatóyìn Olúwakẹ́mi. Ẹ tẹ̀lé mi ká lọ́jọ́ bí ẹ tẹ̀lé mi ká lọ́jọ́ bí Olúwatóyìn ní sọjọ́ bí Olúwakẹ́mi ní sọjọ́ bí o ẹ tẹ̀lé mi ká lọ́jọ́ bí ẹ kú ilé ni wọ́n ń kára lé o ṣèbí ẹ kú àbọ̀ òun ni wọ́n ń kérò ọ̀nà èmi Àdùnní Túndé mo dé bí mo ṣe mọ́ ń dé mo dé nítorí Olúwatóyìn Olúwakẹ́mi Olúwatóyìn o Olúwatóyìn ọmọ ọlọ́jọ́ bí ò ní gbéra ńlẹ̀ kò dìde ọmọ alágẹmọ mẹ́rìndínlógún ọmọ Ìjẹ̀bú-Ilé ọmọ èrè níwà ọmọ àdùnmádé ọmọ àdùnmọ́sù pẹ̀lú ẹ̀jẹ̀ lé bàbá wọn gbé bí ọlọ́mọ Olúwatóyìn ọmọ wọn níjẹ̀bú àgọ́wòye ọmọ odò ṣúnúsì ọmọ tàyàntàyàn méje ọmọ olówó joyè méjì pọ̀ ẹ̀gbọ́n jẹ àbúrò ó jẹ Jagunlabi tí wọ́n retí kẹta ọmọ kò má tọ̀ọ́lẹ̀ o bó bá tọ́lẹ̀ àwọn rẹ̀ àwọn lè bàbá wọn gbé bí ọlọ́mọ ọmọ igan òṣùlé ọmọ iṣu wà lé mọ̀mọ́ sọ́bẹ̀ ọbẹ̀ kan ṣoṣo tó tún wà lé òrùbọ nílé bàbá wọn gbé bí ọlọ́mọ ṣe bó ti wá sọ̀rọ̀ èyí náà o Olúwatóyìn mo ló ti sọ̀rọ̀ èyí náà àlọ́ ọmọ ti sọ̀rọ̀ èyí náà wàá ṣe tẹ̀mí tòwó tọmọ tàlàfíà tàìkú ohun tí ṣe bálẹ̀ ọ̀rọ̀ ni mo ní kò ní jáse mọ́ ò mọ́ ní jáse mọ́ ò wá ọjọ́ bí ọdún yìí o kò ní jáse mọ́.